àṣeyẹ o. Ọmọ ní ojogún o, ọmọ ní ojogún o wa. Ohun òbí bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ ní ojogún. Ọmọ ló wù mí já ṣọlọ o. Ọmọ ló wù mí já ṣọlọ. Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́. Ọmọ ló wù mí já ṣọlọ. Ire Olúwa òkú ọdún o. Ọmọ Kọ́láwọlé Ajẹ́yẹmí òkú ọdún ó sì kú àṣeyẹ. Ọmọ world best ó mọ ní fọdún èyí ṣòpin. Mẹ́gọ́dọ̀ dúró ró gbogbo. Orí ọdọọdún lẹ́wà ní. Ọdọọdún lọ́mọ rẹ̀ òbí ìran. Ikú mọ̀ níjọba lọ́wọ́ wa. Gbogbo bí olú gbogbo tìrìgbò. Gbogbo bí olú gbogbo tìrìgbò. Tó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan. Èyí tí wọ́n fọmọ Wúsàndì ọ̀run ń jọ sí. Ikú ní bá ń bẹ lóde àyà fún wọn. Àrùn níbẹ̀ lóde àyà fún wọn. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Àyà fún lágbára Ọlọ́run Ọba. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ mọ́ gbọ́ o. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun. Ògbórí ẹlẹ́wọ̀nsán ńlá pé títí tó do Ògbómọ̀ṣọ́. Nínú ilé àwọn bàbá rẹ̀. Ogun kan ọjà jàjà o. Kọjá lọ́wọ́n bàbá tó bí ọlọ́mọ. Àjílété ló ní àpèbímọ́nú. Káwá ṣe bí ẹni yóò lé àwọn bàbá rẹ̀. Bẹ́ẹ̀ yín lọ́wọ́ àjíjẹ́ ká. Ẹ̀yin lọ́wọ́ àjíjẹ́ ká. Ẹ̀yin lọ́wọ́ àjíjẹ́ ká tán o. Wọ́n tún mú kanyangan lé. O ti sọdún èyí òwú ni. Ó ṣe tẹ̀mí sí nínú ọlá. Nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Happy birthday to you o. Ọmọ Tóyìn ti sọjọ́ bí lónìí mo wá kí kó ní jẹ́ òpẹ́ láyé. Kó dàgbà kó dògbó. Kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run Ọba o. Ọmọ ló wù mí já ṣọlọ. Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́. Ọmọ ló wù mí já ṣọlọ.